An e ba kon ma jato lon oba me le du mare oba me aji ki oba me aji ge oba me to jwa jwa fujo gbo dara bi ebi. An mo mo tunde lo ninu e me mo yin da yo babalo lon mo lo bu lebe do ma gila ki o joron ko jato debi jano jato wu tulu tulu to debi te to le lo o de o do bi mbe o mo ki bo gbo yin o mo ki lo mo de mo ki lagba lagba mo koko ni mo si ko bini tin gbo mi. An e ba lon oba me le du mare oba me aji ki to dam si to mo ti ma da to mo ti ma da mo si e ba lo a won tin gbo mi. A won to tin so ki ngu so a won to ti o so mi ba ti mba so. I want to see some lower lower that John saw, and a shape got them for come by to you, a quadrometer and bengo. Papa Punjalina, one in Casora, and I'm a motor in Valera, my own. Papa Punjalina, one in Casora, and I'm a motor in Valera, my own. A Punja Casora for me. I won't put the job out, but don't for us. I won't put the job out, but don't for us. I don't care who the Pasora for go. Ayin lo ni won ni lotun lotun bayi lojo yo lotun lotun lorun han akotun etoto ni tuse kini o fe yato die nitori pe ati mu akori tutun wa si ori eto yi wa ka pe ati so eto yi ni oko miran oruko wo la so eto yi ti mo fe ki gbogbo aye ma gbo mi loni ni bo ba jewo ni kuda to ba jewo ni e mo pe ki lo se bo jewo ni ki lo se lori pe a ri pe gbogbo awon kan ta mu wa bi ibere bayi ni so a si se kini a so fe so oruko eto na ni bo ba jewo ni eyin na won ma dahun pe ki lo se nkan te ba wa se e wa ba wa se kini e ba won fi sunday comment eyin to ba si nife si eto na e lanfani lati je kini lati mu subscribe eni ba si lanfani ati mu comment bi mo ri so ni ose to koja yo mo lanfani ati je bo recharge card loni a pin recharge card na loni pelu bo eja doke lohun na lati eno Pasuma, nigba ta ba play pasuma tan a se kini an lanfan lati mo play side o se pa fun yin da mo ye kini te mo dumu kulumu kenke ibale a se ngbo mi wese o akore ko se jeje ko bere ko jeje tu atai se ma o danu ibale a se ngbo mi wese o bo ba jewo ni oku tun gbo mi atai se ma o danu o ba si jewo na ni anti to ngbon mi nbe o daddy to ngbon mi no moto bo ba je yin na ni nko ta lo so pe baso ala bi nbe ja mommy to ndanu nu kitchen be o abe mommy to wa nu oja ti ngbon mi bo ba je yin na ni nko ki le se eje ji lo pe sa na ijoba baso ki wa ni nkan ta wa mu wa fun lori eto lo nbe ti mo pe lotun lotun na la mo se ayin atuti mu kankan to se kini to lagbara die wa le ni mo ti fe ka farabalẹ ka jogbo sugbo ko to di pe a gbo e dakun mo gbagbe lati like ati subscribe te ba wa gbo tan e wa je kini e wa comment eni te comment e ba wa se kini to yanran tiju ta moran re daraju ayin yo lanfani ati mo je bon recharge card of 1000 naira sugbo lo ni a mo lanfani ati mo pin e bon recharge card 100 naira recharge to je ti mt lone ayin fe to ba gbo eto npare yo ma lanfani lati mo je ebon ayin e da farabalẹ ka tun je kini ka to gbo pasuma eria adu ka bi de jole adi ko bi ti jole se ba so tu o bi juga gbe oro koni to en ta fe mu wa loni o da lori obirin kan ati okunrin kan baun ni adugbo odo wa ni oro na ti sele sugbon se se po si di sele gan adugbo wa to re mi o si le ngba na eyan kan lo pe mi to su pe ni to gbo pe mo n se oru eto bi eleyi to si salaye oro na fun mi o ni okunrin kan ati obinrin kan na mo wa ti won jo n se ere ife boyfriend and girlfriend sugbon ko si be si owo lowo won sugbon ni ojo kan okunrin yi o lo ibi ise sade lo pade omobinrin kan omobinrin na lewa po o si ni owo lowo o se kini o lo ba omobinrin ohun o ba soro
ẹ̀yìn náà mọ bó ṣe rí bóyá kórí náà ó bá sọ̀rọ̀ ó sì di pé obìnrin ọ̀hún gbà nígbà tí ọkùnrin ìdílé ó pe ìyàwó rẹ̀ ó sọ fún ìyẹn girlfriend tọ́jọ́ ń ṣeré ìfẹ́ yìí tí kò dẹ̀ sówó lọ́wọ́ ó bá sọ̀rọ̀ pé nǹkan bí ẹlẹ́bẹ̀ ló ṣẹlẹ̀ òun rí ọmọbìnrin kan tó jẹ́ olówó lẹ́nu tó sì rẹwà ṣùgbọ́n nígbà tó ń rí kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ ṣùgbọ́n àti sọ nǹkan tó ṣẹlẹ̀ ó ṣe kí ni ó fẹ́ lọ lára kọ́ẹ̀kọ́ ẹ ṣáà mọ̀nà àwọn kan tó wá sọ fún olólùfẹ́ rẹ pé àwọn àlọ́ ẹnìkan tó tún padà fẹ́ fẹ́ ẹ̀wìn náà mọ̀ bó ṣe máa rí lára ẹ mọ̀ nǹkan tí mò ń sọ ok àti àtúndókè lọ́hùn lọ́dọ̀ alhaji kso king doctor sayere oṣùpá fúnra ẹ̀. Ladies and gentlemen, here comes the celebrant. Ó lóun rí ọmọbìnrin yìí pé ó sì kẹnu fẹsẹ̀ ó sì gbọ́ ṣùgbọ́n nígbà tí ọmọbìnrin ọ̀rẹ́bìnrin rẹ̀ yìí gbọ́ ọ̀rọ̀ yìí ó tara púpọ̀ ṣùgbọ́n ọkùnrin òun náà fọgbọ́ ọkùnrin mu ó sì sọ fún un pé kó farabalẹ̀ pé ó ní nǹkan kan tóun fẹ́ ṣe òun ò ní fílẹ̀ ó lóun fẹ́ kó ṣe kí ni kó bá òun farabalẹ̀ díẹ̀ pé òun á lọ fẹ́ pé tóun bá wá fẹ́ tán òun ó gba owó ọwọ́ rẹ̀ àwọn fi mọ ṣe kí ni àwọn fi mọ bíbí ayé wọn ẹgbọ́n ṣé nǹkan báyìí ṣó dáa kò dára àfọ àwọn wa mọ̀ nígbà tó sì ìyá tí wọ́n jọ fa ọ̀rọ̀ ìṣọ̀tún tí wọ́n fa sósì ọmọbìnrin gbà ó sì gbọ́ kí ọkùnrin kí ọkọ àfẹ́sọ̀nà kí ó lọ ṣe kíni kí ó lọ fẹ́ obìnrin olówó yìí nígbà tí ó sì fẹ́ ọmọbìnrin olówó yìí tán ó wá di wípé ọkùnrin tí wọ́n wá ọgbà rékèrékè kan ó pe ọmọbìnrin àfẹ́sọ̀nà rẹ̀ ó sì wí fún pé kí ó máa bọ̀ nínú olówó yìí kó wá ṣe bí ọmọ ọ̀dọ̀ pé ìgbà náà lòun àti ọmọ máa láǹfààní àti máa ríra ní òòrèkóòrè ẹyin náà máa farabalẹ̀ máa gbọ́ ètò yìí lọ bó ti lọ ní orí ètò lónìí mo sọ fún yín bó bá jẹ́ yìí ni ẹ dákun bá mi dáhùn kí ni kẹtẹ ẹ ṣe. fáwọn tó bá fẹ́ dáńlóòdù orin tí ẹ̀ ń gbọ́ kété-kété yìí ní ti pàṣúmà tí àjọba ti pàṣúmà ó ní ìjọba fuji ti ṣáìdì òṣùpá ìlànpẹ̀ ní transparency ẹ̀yin fẹ́ni tó bá fẹ́ dáńlóòdù rẹ̀ ó wà ní youtube bóyá ẹ fẹ́ gbọ́ abẹ́ fẹ́ wò ó wà ní youtube fáwọn méjèèjì tẹ́ bá fẹ́ gbọ́. ọlọ́jọ́ òbí kò máa jó ni kò ṣàmàyọ̀ àyájọ́ ẹ̀ nítorí ta la ṣe péjọ pọ̀ báyìí ni ọmọbìnrin yìí délé obìnrin olówó yìí tó ṣe kóun náà wá bẹ̀rẹ̀ sí í ṣe ọmọ ọ̀dọ̀ níbẹ̀ ṣùgbọ́n nígbà tó yá ọmọbìnrin olówó yìí wá padà wà wọ́n mọ̀ pé ọmọ ọ̀dọ̀ òun pẹ̀lú ọkọ òun tóun ló kún fẹ́ fẹ́ wípé ọkọ àfẹ́sọ́nà àwọn olólùfẹ́ àfẹ́sọ́nà ni wọn àwọn méjèèjì ẹgbọ́ nígbà tó wá gbọ̀ yìí ó wá tì í síta pé kí nìkan tó yẹ kóun ó ṣe bó bá jẹ́ yìí ni kí lẹ ṣe ṣé ẹ mọ báyìí fẹ́ yín lọ pẹ̀lú ọkùnrin yìí ni àbí ẹ sọ pé ẹ fẹ́ mọ́ ìdí nìyí tá a sọ pé ká mú ètò ìwà fún yín lẹ́nìkẹ́ ẹ̀gbọ́n ní kété-kété bó bá ti ṣe rí bó bá jẹ́ yìí ni kí nìkan tẹ́ ṣe ẹ fún wa ní ìmọ̀ràn ẹ kọ́mẹ̀ntì sí ìsàlẹ̀ lẹ́yìn eléyìí àyàmọ̀ láǹfààní láti mú káàdì wá ṣùgbọ́n ẹ jẹ́ àṣekínní ẹja gbọ́ ṣáìdì òṣùpá díẹ̀ ká ṣekínní kájó mùkúlùmù kẹsẹ̀. ó yá kí àkàrà òyìnbó mo fẹ́ ka ó kọ́ dé mẹ́ta kí àkàrà òyìnbó after the count of 1 2 3 rẹ̀ ní bó ti dé. kí àkàrà òyìnbó mo fẹ́ ka ó kọ́ dé mẹ́ta kí àkàrà òyìnbó after the count of 1 2 3 ẹsẹkẹsẹ bó ti dé. ó yá kí àkàrà òyìnbó mo fẹ́ ka ó kọ́ dé mẹ́ta kí àkàrà òyìnbó after the count of 1 2 3 rẹ̀ ní bó ti dé. bó bá jẹ́ yìí ni kí lẹ ṣe bó bá jẹ́ yìí ni kí lẹ ṣe wí fún mi ẹ jẹ́ mọ̀ kó tó rí pé a pe káàdì ọ̀hún lẹ́ẹ̀kan sí ẹ má bínú ẹ bá wa subscribe ẹ bá wa like kẹsì ṣe ní báyìí ẹ lọ mú gègé yín ẹ sì mú ẹ̀rọ àgbéléwò yín ẹ mú dání kẹjá ṣe kíni kẹjá jọ fara balẹ̀ gbọ́ ìtàkì káàdì ọ̀hún gbọ́ ṣáàdì òṣùpá láti bá wa bí ó kí ń bẹ́hún. Happy returns, many, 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 happy returns, many, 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 happy returns.
many, many, many abilities. Many, many, many abilities. I want to know. MTN Richard Card ni o ya mu gege yen ba nko ni sin 7680 0740 0051 58818. Eba dupe lowo ile ise kan ile ise alayo to lu wa ni Recharge and Communication. Àwọn ló ṣe kí ni àwọn ló mú káàdì wá fún wa. Àwọn fẹ́ ìtẹ̀ bá rí káàdì òun lòdì ẹ̀mọ́ gbàgbé láti kọ́mẹ̀ntì kẹ̀ dúpẹ́ pé òkun lọ́wọ́ iléeṣẹ́ ọ̀hún. Ẹyin èmi ọmọ yídà ìbábá ọlọ́run ṣèyí ọmọ ológun lẹ́bẹ̀ẹ́ lọ́mọ ọdún láti òjò òun kọjá tó débi jẹ níjà tó wú túlútúlú tó débi jà tiẹ̀ tó lé lò. Wọ́n fi ẹ̀rí ṣe àlọ́ nítorí pé èmi lọmọwọ ọmọ ẹkọ ọmọ nífẹẹ àjẹ kí ọmọ àbàbà mú ìmú ọmọ àmọ ìjẹmọ ìranu jẹ títí di ọlá tẹmọ láǹfà ní àti pàdé ara wa mo lọ gbàdúrà pé lágbá ọlọrun àlàáfíà ní fún gbogbo wa àwọn ẹsùnkún àwọn nínú ìyá àwọn nínú òṣì ẹmí yìí tó gbọ tó ní ní ọlá àǹfà ní àti tún gbọ tọlá tó bá ti dọtún láyé òtún gbọ ẹyin tó bá dọjọ mẹrin ìní lágbá ọlọrun ẹmí ṣe kankan lẹyìn yín ẹmí kú ẹmí rohun gbé sọnù bí ẹ ṣe bí ọmọ tó bá wá rí ìfẹ ṣe lẹyìn yín ẹmọ padà wá gbọ lágbá ọlọrun pẹlú àlàáfíà ara ẹyin lọkí tí dọlá tá mọ wá ọlọrun náà ti mọ pàdé èmi ni ó mọ wá o ẹyin náà ni wọn bá gẹgẹ bí ìṣe mi ó dìgbà ẹ fọjọ́ orí sílẹ̀ ètìjọ́ ìnáwó.